Praise the Lord. Hallelujah. Mo kí gbogbo alààyè tí Olúwa jí sí ìmọ́lẹ̀ alààyè lónìí pé ẹ kú òwúrọ̀. Àdúrà ìṣẹ́jú márùn-ún ojoojúmọ́. Mo pa àkọlé àdúrà ti òwúrọ̀ yìí ní rìn kí o sì pé níwájú Ọlọ́run. Ìwọ ọmọ Ọlọ́run tó ń gbọ́ mi ní òwúrọ̀ yìí, mo fẹ́ kí o máa rìn kí o pé níwájú Ọlọ́run o. Bíbélì wí pé ìbùkún ni fún àwọn ẹni tí ó pé ní ọ̀nà rẹ̀, tí ń rìn nínú òfin Olúwa. Àwọn ọmọ Ọlọ́run ẹ jẹ́ ká rìn kí a pé níwájú Ọlọ́run máa ṣe fún ọ. Ọlọ́run máa bùkún fún àwọn tí ó rìn déédéé nípa ọ̀nà tirẹ̀. Ọlọ́run máa ń ṣàánú fún àwọn tó rìn déédéé nípa ọ̀nà tirẹ̀. Ọlọ́run máa ń yọ àwọn tó rìn déédéé nípa ọ̀nà tirẹ̀. Ọlọ́run kì í sì jẹ́ kí ojú kó ti àwọn tó rìn déédéé nípa ọ̀nà tirẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí ìwé Sáàmù sọ fún wa. Psalm 119 verse 1 títí dé ẹsẹ̀ kẹjọ rẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí ó wí. Psalm 119 verse 1 to 8. Ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Nígbà tí èmi bá ti kọ ìdájọ́ òdodo rẹ, èmi ó pa ìlànà rẹ mọ́. Má ṣe kọ̀ mí sílẹ̀ pátápátá. Àwọn tí ó bá pa ìlànà Ọlọ́run mọ́ tó sì déédéé nínú ìlànà Ọlọ́run, Ọlọ́run kì í kọ̀ wọ́n sílẹ̀. Ẹ gbọ́ ohun tí Sáàmù yẹn sọ, Psalm 119 verse 6. Nígbà náà ni ojú kì yóò tì mí. Nígbà tí èmi bá ń júbà àṣẹ rẹ gbogbo, èmi ó máa fi àyà dídúró ṣinṣin yìn ọ́. Nígbà tí èmi bá ti kọ ìdájọ́ òdodo rẹ, èmi ó pa ìlànà rẹ mọ́. Má ṣe kọ̀ mí sílẹ̀ pátápátá. Ìwọ tó dúró de Olúwa nìyẹn, àwọn tó fi ayé wọn sílẹ̀ láti pa òfin Ọlọ́run mọ́. Fún àwọn tó rìn ní ìlànà Ọlọ́run, ìlérí kìkìdá ohun tó nílò ní láti pa òfin Ọlọ́run mọ́, láti rìn ní ìlànà ọ̀fẹ́ tó fún wa láti tún gbọ́ ọ̀rọ̀ rẹ lówùúrọ̀ yìí. Ọlọ́run gba ọpẹ́ wa. A ti gbọ́ ọ̀rọ̀ rẹ o, a sì ti ṣetán láti máa pa òfin rẹ mọ́, láti máa rìn ní ìlànà rẹ. Agbára àti ẹ̀mí láti máa ṣe Ọlọ́run fi fún wa. A gbàdúrà gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tó lè dènà wa tàbí èyí tí a ti dáwọ́lé tó lè fà kí Ọlọ́run má bùkún fún wa nínú ìrìn àjò wa lówùúrọ̀ yìí. Ọlọ́run máa dáríjì. A béèrè fún agbára tá a fi rin ìrìn àjò yìí o, láti ṣe ìfẹ́ rẹ, láti pa ìlànà rẹ mọ́ lórúkọ Jésù. Ọlọ́run yá. Bẹ́ẹ̀ ni kò ní sí ìdágìrì. Àdúrà ìṣẹ́jú márùn-ún yìí lórúkọ Jésù nínú ayé mi, nínú ayé rẹ, yóò mú ìtìjú kúrò, yóò mú ìdààmú kúrò, yóò mú wàhálà kúrò nínú ìrìn àjò wa lọ́jọ́ òní. Ẹ̀mí mọ́ yóò pa àlọ àti àbọ̀ wa mọ́. A ò ní ní ìfarapa ní gbogbo tá a máa mú ẹsẹ̀ wa sí lónìí lórúkọ Jésù. Kò ní sí ìtìjú ní ọ̀nà wa. Olúwa yóò pa àlọ àti àbọ̀ wa mọ́. Bíbélì wí pé ẹni tí ń pa mí mọ́ kì í tòògbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Olúwa ni olùpamọ́ èmi àtiwọ. Kristi Jésù tó jẹ́ olùpamọ́ yẹn yóò dáàbò rẹ̀ bò wá. Ojú òní tì wá, ààbò rẹ̀ yóò dájú. A súre fún gbogbo aboyún ayé, ẹ máa bitibitire. Gbogbo àgàn ẹ ó tọ́wọ́ àlàbòsùn. Gbogbo ìwọ tí à ń wojú Ọlọ́run fún ohun rere, ìmọ́lẹ̀ ohun rere yẹn ó máa mọ́lẹ̀ sí ayé rẹ̀. Bí ọdún yìí ti ń parí lọ, o ò ní gbèrè ìtìjú o. Àánú Ọlọ́run yóò fọhùn. Gbogbo ẹ̀yin akẹ́kọ̀ọ́ tẹ́ lọ ṣiṣẹ́ gẹ́gẹ́ bí pé lọ sin orílẹ̀-èdè bàbá yín tí a pè ní agùnbánirọ̀, the compass lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ti ṣe lọ ní àlàáfíà sí ilé bàbá oníkálukú àti ìyá yín lẹ máa padà ní àlàáfíà. Kò ní sí ìfarapa lójú ọ̀nà yín o. Ẹ̀mí mọ́ yóò dáàbò rẹ̀ bò yín. Àánú Ọlọ́run yóò wà lórí yín. Gbogbo ẹ̀yin akẹ́kọ̀ọ́ yòókù ẹ ó ṣe àṣeyọrí nínú ẹ̀kọ́ yín. Ẹ ò ní kú sọ́nà bí èéfín. Agbára Ọlọ́run yóò ṣíji bò yín. Àwa súre lówùúrọ̀ yìí o sáyé gbogbo ẹ̀yin abiyamọ pátá lórúkọ Jésù. Ẹ ò ní mọ bójì ọmọ, bẹ́ẹ̀ lẹ̀ ní fojú sunkún ọmọ. Ìjáde àti ìwọlé àwọn ọmọ ológo rẹ nínú ìrìn àjò wọn lọ́jọ́ òní kò ní já sí ẹkún. Àdúrà ìṣẹ́jú márùn-ún lórí ayé mi àti ìwọ lórúkọ Jésù. Ẹ̀rí ló máa já sí. Ògo ni fún orúkọ Ọlọ́run. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Àwa ọmọ Ọlọ́run, mi ò fẹ́ kẹ́ jẹ́ ká gbàgbé. Lónìí ni ìpàdé Ṣílò, aago 9 sí aago 10 òwúrọ̀. Mo fẹ́ kẹ́ darapọ̀ mọ́ wa. Bákan náà, ìpàdé ọlọ́dọọdún èyí tí a máa ń ṣe lẹ́ẹ̀kan lọ́dún, mo kọ̀ láti ṣọ̀fọ̀ ọmọ ní òpin ọdún. Ó máa wáyé ní ọjọ́ Sátidé àti Sunday ní aago 4 ìrọ̀lẹ́. Ẹ jẹ́ ká fi sọ́kàn láti darapọ̀ mọ́ wa lórúkọ Jésù. Gbogbo abiyamọ ní gbogbo àgbáyé, ẹ ò ní ṣọ̀fọ̀ ọmọ ní òpin ọdún. Ààbò Ọlọ́run yóò wà lórí wa. Ẹ ní ọjọ́ rere o. Oore ọ̀fẹ́ Kristi Jésù, àánú rẹ̀ lọ́pọ̀lọpọ̀, ojú rere Ọlọ́run, ààbò Elédùmarè kó wà lórí èmi àti yín. Kí oore ọ̀fẹ́ rẹ̀ kó máa bá wa gbé láti ìsinyìí lọ àti títí láéláé. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ajínrere Bọ́lá Oyètókí. Àlàáfíà ni fún gbogbo ẹ̀yin tí ẹ gbọ́ àdúrà tòní. Fún àdúrà àti ọ̀rọ̀ ìyànjú, fún àti fífi ẹ̀rí rẹ ránṣẹ́, pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08023435801. Ẹ ní ọjọ́ rere o. Àlàáfíà fún yín.